di akoko ile ina ni baba wasi wa amak tijani ya welenge apa asaki ni ya 1917 ta apa asaki wale lo ti wa keu lo do afa le eni o ba je gindo gindo le mba da pa fayi e mo ni ya 1917 afa asaki wale yi be 103 years ago tafa sakiwa lodo baba wa imam mustafa olaiwola me la baba sakiwa afa sakisi ke umi otetrale afa saki bere je nbo won ti gura welenje asa koko mu mi re na pe afa lo je yan ile yi wa ma fadil arija إلا رجالها فإلا فلا فتنة تربي على تربي أروا سمي أولا يقوم في واكي ولو أما من موقع ما بلي تتوك يارا لي مرأي إسان يمرأي تريبي إندوتا لنجي بدي مفي واجي يلو لاراكيو ndo ko ko gbon odun ni 1917 la wele npe ko mo la wele je pe omo gbon odun jona Allah a se die 1920 mo ra won a o pe e ja jade lo la ni odun gboro ni lo wa sile lodo lai wala imam mustafa no se na do inde la wele nge lo ai mo odun lai mo yosun o ko da mo nbe ai o si mo je yan lo ile yi na baba yi gbera سلام على المدينة سلام على المدينة من علمائنا سلام على الباقين من خلفائنا آمين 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 Kakura wa mara Eja kura wa mara Shesi wa toro Bainana Fidini taji mauna Ala sirati Lati takini Biatina Amo mwadi uka To Iwa ako mwadi uni mwofi eja ako Mwofi eja dili Ke uti mwofi wadu mwofi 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 Ako mwadi mwofi eja dili ìjáde ilé rẹ yẹn anabi ló gbẹrù sọlọmọ àrẹwòsọlẹ ìdí anabi yìí kọsẹ ní oto mo ti fẹ gbé káàkiri ayé wípé anabi yìí muhammad tó ní o kọsẹ ìtúntà ẹmí àfa onímọdún tó fi jáde ilé yẹn wípé mo sì fẹ kiri gbogbo olè ayé mo fẹ débi tí wọn bá ń gbá lágbára wà ó tilẹ̀ ò kí wọ́n ròyìn alágbára tiwọn tó kó tilẹ̀ ò kọ́da tó muhammad tó ní. Ẹ̀mí tí àbá onímọ̀dún yẹn gbé jáde lé ni yẹn ẹ rí pé ẹ̀mí yẹn ni wípé bó tilẹ̀ wù ó rí o tẹ̀lẹ̀tẹ̀lẹ̀. Bó tilẹ̀ wù kọ́ mọ́ dùn tó ìlú mi nílùú mi. Bó tilẹ̀ wù kọ́ mọ́ dùn tó bó tilẹ̀ wù kí wọ́n mọ̀ sí rí tó èmi ò ní gbé òbí tèmi pa. Àti ogun ẹni wọn bá gbé òbí rẹ̀ pamọ́ bó bá dáhùn láàárọ̀ kò ní dáhùn kalẹ̀. Àwọn èèyàn sì ń ṣe àti ìlú ayé wọn gbọdọ̀ rí wa mọ́ wọn báyìí àwọn ló bí ọ̀ bó tilẹ̀ wù kọ́ mọ́ dáa tó kèmi náà nì ẹ̀mí àfọ́ ọmọdé yẹn pé bó tilẹ̀ wù kọ́ rí o kí wọ́n ròyìn ẹnìkan o èmi náà mọ ròyìn wípé ẹni tẹ́ ròyìn èèyàn ni oṣù mọ́ kò tó mọ ọmọ. Làwọn ọmọdún bá fi gbé kíní kalẹ̀ pé màkọ́mù làdá sídi àti mùtàhá lẹ́hàmàdàlá ṣàkà mọ́tọ́fà màkọ́mù làdá sídi àti mùtàhá. Màkọ́mù làdá sídi àti mùtàhá. Ìgbésẹ̀ ìlú kan wà lábẹ́ alára sí ọlọ́run lábẹ́ igi sídi àti mùtàhá màkọ́mù kan ni. Tọ́ ga púpọ̀. Lè Ahmadu Alásàkálẹ̀ Mọ́sọ̀fà. Wọ́n mọ̀ káàmà yìí látẹ̀rí ànábì Ádámà tóbi dé rí Muhammad. Gbogbo àwọn ànábì ọlọ́run pátá 121,000 di gbogbo àwọn ànábì ọlọ́run. Gbogbo wọn ni wọ́n fẹ́ẹ́ débi mọ̀ káàmà yìí.
sugbọn emi gbọwọ rẹ gbaya kan sẹni to ni makama yen le ha ma da la ja ka le le mustafa ti 1000 ni gbogbo awon anabi olorun pata eyi ta ma de da ma allah o ni gbogbo omu won ti po to ni won fe ni ipo kan to wa labe gi sidatul muntala li janna olorun o ni sugbọn bi won ti po to yen ko sẹni to le ni muhammad temi loni Allah ta wa ta la hi ma mislu afa ti da o ti fi ife dajo yen emi o mo pa da mo sugbọn mo ma temi ko lo ni sallallahu koda ko mo ti doga afa re o baba Ibrahim wo mu pete afa mi Ibrahim al mu fuji ko wa ba do be yan mu fuji omo baba mi ni o to de a ma le ri e kale o wa pa afa re loju o pon le loju o yeye re leyin o pare baba mo wa talahi ma bislu fa hayli shadidul qawa a ko ma di wi e to abura o pe o wa lai inshallah oni makamu lazi baba mo wa talahi ma bislu oni ntun so yen to so ke muhammad oni wallahi ko siru re ba fa oni kosi n to da to ipo to so yen laye Allah fa hayli shadidul qawa emi ta fa o ma di yen mu jade ko lenu o ba ni nbo ni ki ti kokko gberin ni la ikalamallahu musa la o ba lo si lu anabi musa alayhi salatu wassalam oni gbo wi pe anabi olorun ni musa mo gbo palagbara ni mo gbo pe eyan pataki ni sùgbọ́n ni tèmi náà gbèrú èèyàn ńlá ni ẹ sọ nípa musa fún mi kí n wò ó sẹ́ni mo gbé lọ́wọ́ kàlámàlàmùsàlá pé musa kàlámàlá ìsúnsíwájú ṣèyífẹ́mi náà torí ọmọ ẹ̀dẹ̀bá nígbà wọn fẹ́ ròyìn àlẹ́bí musa fún àwọn aráàlú musa wọn ni musa jí mẹ́lọ́dọ̀ tiwa ó tóbi gan kò sẹ́ni ó tóbi tó bẹ́nìkan bá ń pín èèyàn tiẹ̀ mo tori pe kan ti eyeye ti Allah fa ina nabi ya abal qasim eni kan ba so wi pe opo wulo osama obi ni ba ri pupo pe aso odun toko ara fun a 80,000 wo mo pe ile ri bu ti wa kan so be wo be 80,000 doro ti aso kon yin kan ma mura yin aso olowo to dadi wa o 41,000 la wa ra fun Allah o 45 lo si ra fun Àwọn kan ẹni ọjà yóò rojú, ayé ẹyẹ ti wá, ọlọ́wà ń fàwé àpọ́nlé ya lára àwọn èèyàn. Ayinna nabi ya abẹ́lẹ̀ kọ́sí mi, Habibu Risa láti fọ́ọ̀kọ́ sábà. Àwọn èèyàn Musa bá ní Musa ti wá, ọlágbára débi wípé mi tó jókòó, ọlọ́run ní kọ́ máa bọ̀ aṣọ́rí òkè túrì sí nínú. Pé ọlọ́ọ̀ bá ọlọ́run. Sherif Mina Turi ọ lọ sí orí òkè bí àwọn òkè ńláńlá àwọn jábálù pé anabi Musa lu erí òkè ọlọ́ bọ́lọ̀ sọ̀rọ̀ àwọn ọmọdé òní ó lu erí òkè àṣẹ Musa yàn tiẹ̀ lágbára. Ṣèyìn ànábì ya abẹ́rẹ́ kọ́ sí mi. Ó ní ẹ̀dá kẹ́mẹ́ ẹ̀gbọ́n ẹ̀mọ́ mi nú. Ẹni tèmi gbé lọ́wọ́ ojú ti ń yí lọ. Fàyínà nàbí ya àbáyé kọ́sì mi, Habibu Risa láti fọ́ọ̀kọ́ sẹ́mẹ́. Ó ní Musa ti ń gerí òkè, ó ní Muhammad tèmi jù lọ. Ó ní Muhammad tèmi ògùn orí òkè, ó ní Muhammad òun lọ òkè sọ́mà ọkọjá fọ́ọ̀kọ́ sẹ́mà. Pé sọ́mà kéní pé erí òkè tí Musa ti ń gun kò dé sọ́mà ẹ̀ kéní òkè. Ó ní Muhammad tèmi gun sọ́mà kéní ọkọ̀ jẹ́. Muhammad tèmi gun sọ́mà kejì ọkọ̀ jẹ́. Muhammad tèmi gun sọ́mà kẹta ọkọ̀ jẹ́. Ó tún wáá dérí sọ́mà kejì ó tún akọjá sọ́mà kejì ọlọ́bọ́lọ́. Muhammad tèmi ju Musa. Ṣé máa ní fi àṣọ́bí ẹbùtì ilé ìlànà ìdálẹ́mọ̀síndé làwọn ọmọ ìlànà àkùsọ̀. Alẹ́ bí ìgbà ọkì náà, àwọn ọlọ́run inna hu wa sami wal basi wa ikana musa saqa qawmahu okun ni ba ni eh la ilaha illallah muhammadur rasulullah era fa jajo eje ja awara wa yi ni eje mo pa ra wa ni